Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn olórin dábọ̀ sóhun mi lòjọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlóní. Good afternoon and good evening wherever you are watching me today. My name is Dr. Mutiu Olatiboye, also known as Babuinje. If today is your first time here, everything I do here is to share spiritual tip, just like the one I want to share with you right now. And if you find any of my video very interesting, please don't forget to subscribe to this channel and make sure you turn on the notification bell. So whenever I upload video like this, you'll be the first person to watch. And if you need more of my videos, you are free to go back to my previous video. You will see a lot of video there that can help your spiritual life. And if you don't understand, please feel free to call me on 070-3742-2552, or you message me on WhatsApp 090-5333-2747. So in today's video, I want to quickly share with you how to use these four materials to recover your stolen glory, and to make your destiny, your star to shine. I think you understand what I'm saying. If you believe that someone has tampered with your destiny, you know, nobody can tamper with your glory, because it's only God that control your glory. But they can delay your destiny. Are you with me? They can delay you. So destiny is different from glory. Are you with me? Destiny is different from glory. They can delay your destiny, but they can never have anything to do with your glory. So please don't believe in anyone that said that your glory, someone has used your glory and so on. Destiny, though, is very, very dangerous. When someone is playing with your destiny, because what you're supposed to get at age of 29 years, you now get it at the age of 92 years. It's not good. It's not that kind of thing is not good. That's why you need to take immediate action on, if you notice that someone is using your destiny. Are you with me? So if you want to do this assignment, you need scent leaf. This is scent leaf. We call it ewe fairing in Yoruba language. Scent leaf. This is seawater. Omi okun. This is honey. And this is Holy Michael or Saint Michael. Are you with me? So how are you going to do this assignment? This scent leaf, you need fresh leaf of scent leaf. This leaf, scent leaf, you need a fresh one, and you put it in a plastic rubber. You add 1 liter of seawater, add it to it, and you squeeze it. You squeeze this leaf. Are you with me? Use something like maybe nets or a fine cloth to filter it. Extract the water. You don't have anything to do with the leaf again, you throw it away. Are you with me? So then after that, you put the water in another plastic rubber. You add this Holy Michael or Saint Michael. If you want to do it, if you want to use it alone, you don't want to share with anybody, you can use this size and 1 liter of seawater. But if you want to use it with your family, you use big size and like maybe 2.5 liters of seawater. So after you add this one to that water, you now add 4 spoons of honey, add it to it. 4 spoons of honey, you add it to it. Mix it together.
So if you want to use this, if you're a woman, you use it for 7 days. If you can use it in the morning, you can use it in the night. Use it for 7 days. If you want to use it in the morning, please make sure that you use it throughout. For that 7 days, use it in the morning. Do not change the time. You cannot use it in the morning and you start using it again in the night. If you choose to do it, use it in the morning, bait it in the morning. If you used to do it in the bait in the night, you bait it in the night. You add this water to your bathing water and use it to bathe every part of your body without using soap or sponge. I think you understand what I'm saying. So that is how you will be using this mixture. And for a woman, if you know that there is a time for your menstruation, you don't need to use it. You have to stop it. After your period, you start from the beginning. You understand? By the grace of Almighty God, by the time you use this thing for that period, that's from 1 to 7 days, you will surely share me a good testimony by the grace of Almighty God. You can use it, you can share it with your wife, you can share it with your children, you can share it with your loved one. So that is how to do it, and that is how to use it. It's very simple and very, very effective. Only if you follow my instruction. Please, if you love this video, help me to like this video, help me to like it, help me to share it. As you like this video, may Almighty God bless you and bless your family. And if you don't understand, please feel free to call me on 070-3742-2552, or you message me on WhatsApp 090-5333-2747. Thank you very much. Ẹni tí a bá sọ ní òní ni bí a ṣe ń lo omi òkun àti Holy Michael perfume àti oyin pẹ̀lú ewé efinrin tútù. Tí wọ́n bá ní wọ́n delay destiny èèyàn tàbí o fẹ́ recover your stolen glory. Tá bá sọ pé to recover your stolen glory, kì í ṣe glory yẹn gangan, torí pé glory ọ̀dọ̀ Ọlọ́ọ̀ba nìkan ló wà. Kódà àwọn màláíkà tó ń ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run wọn mọ̀ ń pa ẹ̀. Àwọn màláíkà tó wà lọ́dọ̀ Ọlọ́run wọn mọ̀ ń pa glory, wọn mọ̀ irú nǹkan tọ́lọ́run lè ṣe fún ẹ. Sọ̀rọ̀ mi ti yé? Téèyàn kan bá ń wo nǹkan tó bá ní wàá kọ́lé kinní kan, wàá ṣe kinní kan, ó possible kan kó wọ́n rí bẹ́ẹ̀, but ó possible kó má lè ṣe. Torí pé ṣe rí glory àti destiny, àwọn méjèèjì ọmọ ìyá kan náà bákan náà ni wọ́n. Ṣe rí destiny ń tiẹ̀ wọ́n máa ń delay ẹ̀ ni. Oore tó yẹ kó ti rí gbà ní bóyá age of 30 years tàbí oore tó yẹ kó ti rí gbà ní age of 31 years, oore tó yẹ kó ti rí gbà ní age of 37 years, ó wá dìgbà tó di 73 years, ó wá ṣe rí nǹkan yẹn. Wọ́n delay destiny ẹ̀ ni. Àmọ́ gbogbo àwọn delay destiny, ẹlòmíín bá bẹ́ẹ̀ lọ tí ó bá kú, tí ò ní rí ògo yẹn lò lé ayé, wọ́n delay ẹ̀ tán ni. Ẹlòmíín sì ní nígbà tó bá ti dàgbà, bóyá ó kú ọdún kan tí ó kú, wọ́n ṣe wá release ẹ̀ fún. Ọlọ́mọ jẹ́ kí tí ó rí bẹ́ẹ̀, ẹ bá mi sàmí ẹ̀. Èmi ò ní rí bẹ́ẹ̀, tí inú rí bẹ́ẹ̀, tọ́mọ mi ò ní rí bẹ́ẹ̀, táyà mi ò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ṣé rí ewé efinrin ọ̀la máa wá, omi òkun 1 litre, oyin àti Holy Michael perfume. Tá bá ti ráwọn nǹkan yẹn, ẹ wá jẹ́ ká fi omi 1 litre yìí ká fi gbó ewé efinrin, ẹ dákun ẹ foríjì mí, ewé efinrin ká fi gbó. Tá bá ti gbó, ẹ jẹ́ ká sẹ́ ewé, ẹ jẹ́ ká dànù. Ẹ wá jẹ́ ká fi pẹ́ẹ̀fù yìí tó jẹ́ Saint Michael perfume yìí, ẹ jẹ́ ká add sínú omi yẹn. Tá bá ti add sí, oyin yìí ká bu síbí 4 ká bu sí. Ẹ jẹ́ ká pò pọ̀ dáadáa, ẹ wá jẹ́ ká gbé pamọ́. Tí ẹ bá ti fẹ́ lò, tó bá yẹ pé obìnrin ní ọjọ́ 7 ni, tó bá yẹ pé ọkùnrin ní ọjọ́ 9 ni. Ṣé wá rí, tó bá yẹ pé obìnrin tó bá fẹ́ lò, tí ó bá yẹ pé ó ní táìmù tó fẹ́ ṣe nǹkan oṣù ẹ̀, ó dájú kó má lò máa o. Tó bá parí nǹkan oṣù ẹ̀, yóò tún bẹ̀rẹ̀ ni. A kì í lò nígbà tá a bá ń ṣe nǹkan oṣù. A máa tọ́ omi náà sínú omi tó bá tó wá wẹ̀, a máa fi sanra lásán. A gbọ́dọ̀ lo ọṣẹ, a gbọ́dọ̀ lo kàìnkàìn.
ọkùnrin ọjọ́ 9 ni wọ́n fi wẹ̀, obìnrin ọjọ́ 7 ni. Tó bá jẹ́ pé a fẹ́ máa wẹ̀ kíní ìbúlá láàárọ̀, àárọ̀ náà la gbọ́dọ̀ wẹ̀ tán. Tó bá jẹ́ pé alẹ́ la fẹ́ máa wẹ̀, alẹ́ òun náà ni a gbọ́dọ̀ wẹ̀ tán. Ó ní àwọn material tẹ́ rí níwájú mi, kò jù bẹ́ẹ̀ lọ. Àdúrà ó gbọ́ lónìí fi wálẹ̀ o. Àwọn arógo síwájú ológo ọlọ́mọ gbé pàdé wa. Ọlọ́run bá sì gbé pàdé wa, Ọlọ́run jẹ́ ká máa ṣẹ́gun wọn, ká máa lò tí wọ́n pọ̀ mọ́ tiwa ni. Ó wà bẹ́ẹ̀ dáadáa. Àwọn nǹkan kan àti pé téèyàn bá ṣe, àwọn tó ń gba ògo èèyàn, á tún máa lò tí wọ́n pọ̀ mọ́ tiwa ni lágbára Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe wá, àbúrò ò ní ṣe wá lágbára Ọlọ́run. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu Ọlátíbóyè, táyé mọ̀ sí ìwé ń jẹ́. Ẹni tó bá dìgbà míì, á tún mọ̀rọ̀ mi tuntun yàtọ̀ sí eléyìí wá. Ẹ má gbàgbé láti subscribe sí ètò kílè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mi ta ṣe àtèyí tà ṣe, torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn olórin bá bọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrò ni wọ́n síkúrò ni wọ́n nínú ìsìnkú. La fi ń ṣe tiwa, ewé jẹ́ òbẹ̀. Èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá ń dákun máa jẹ́ ká ṣiṣẹ́, ọba tó rí gbogbo ẹ̀dá ta ò rí. Ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀, à ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́, à ń bẹ̀ ọ́.